ki le fe jare e fe so n te fe le fun be ni ran lo ti mo fe kon mo ni je a se fun ki kon gba mi lowo won so kon de ju kon ma je ki aye je mi gbe to iya yen po iya na fi je mi gbe ati gba ti wa la ti sele mi o le sun le mo sun kaka kere tinode si won le yin le yin e jo gbogbo nkan mi na ti ko lo na ti ko pata awon mo yin ko omo mi omo yin 23 ye kini yen ti dan sise mo ti gba le fun yen gbe ba okunrin abobirin okunrin obirin obirin yen ti na ti se freedom 18 ben yen na ti dagbe awon mo lomo te ba je won mo dagbe won lo ngba te ti lo kowo ti yin bo so eh se yin le da bale be ni sa le le bebe mori carpet abori rug ni carpet ni sa carpet ni ale pepe se baba yawo yin na ni wo yi be ni ti n wo yin gan bi bi ka ti abi fork ta mo mo ilori ni oju ti bi n wo yi te ba gboju oke gan ni e le appreciate e lo titi mama na wo yi pe o tun ti mele iwa eyin go wo odo won eyin pe idoba le yen le e concentrate gan raja ale mi ni pe bi ani ti o je pe ma le san ojo fun mi mo pe ki lo ko baba ti wo yin ba nko le re baba yawo yin be ni baba yawo mi eyin eyan ba nko le re o ni jebode ni igbeba bi ko le bi igbeba ni igbeba jebode ah ki se ipo ele bobo o mo pe won ni o fe o lohun e tun de wo photo mi ti e lara kokoro alate tun tate ni owo alate tun tate ni eyin obirin te tan okunrin lo se wedding alako ka bowo tan te tan won ti de betan te ba mo ja won le ti won mo pe awon o le dan kankan si mo awon o mo ta won o si mo ti won mo da mu ki aye eberu olohun o ẹbẹ̀rù ọlọ́run o ẹbẹ̀rù ọlọ́run o ìyàwó yàn rè kí ló kọ rẹ̀ tóyìn tóyìn mọ́mọ́ tẹ́ ń fi lo bàbá kan ti wá sọ́dọ̀ wa bíi yín bàbá yẹn ti padà wọ́n ti fẹ́ kú báyìí iye mọ́gà ti sọ rántí wọn ẹ́ àwọn bàbá lámúlòkó bí àwọn wọn ṣe kọ̀ wọn nù wọ́n ní wọ́n jáwèé olóhùn ọ̀jáwèé jáwèé olóhùn ọ̀jáwèé bàbá ẹ̀yin ọ̀wá jáwèé wọ́n ló ní ọyẹ kọjá ó ti ń dọdún méje báyìí ọmọ tó ní kìí ṣe mi mọ ní ìwé kìnínní àìlélẹ orúkọ mi ló wà bẹẹ first record yẹn dé wà bẹẹ ìyàwó ìṣe ń wò ń bì ọjọ ògbé ìyàwó ìgan lágbára best lady ti sùn lọ lẹyìn ònú lẹyìn ti sùn lọ ti ń lálà láti ẹ bá ṣàlàtọ láàánú bóyá ìbá sọ pé nǹkan báyìí lòun rí o tí ó ṣẹlẹ létà o ẹ sì kó nǹkan lọ. Introduction wedding gbogbo ẹ mo ṣe introduction bẹ ni ṣe wedding ni. ẹ ṣe introduction bẹ ni ṣe wedding ni bẹẹni tí wọn lọ pa alága alága ìjókòó tí gbogbo wọn. gbogbo ọmọ ìjókòó máa dìde mọ bẹbẹ fẹhun ẹyin náà sọ ẹ máa tì bí sójà gbogbo kọrẹnsì oríṣiríṣi. inú mi dùn náà lọ́jọ́ yẹn gbogbo denomination mi mọ̀ pé ọlọ́run kò dùn mí inú mi mọ̀ pé ìbànújẹ́ ló máa kẹ́yìn o. gbogbo ọmọ tí wọn lọ mọ lọ fi bẹ gbọ́ tí wọ́n gbé lọ introduction lè wọ́n gbé nǹkan lọ wọ́n gbé nǹkan lọ ìwé dín náà wọ́n gbé nǹkan lọ ẹ gbé nǹkan lọ ìwé dín náà wọ́n ẹ gbé nǹkan lọ. ìyá ìyàwó yín ní sáyìn bẹ́ẹ̀ni kí ló kọ ìyá ìyàwó yín. orúkọ wọn yẹn ni o mọ bàbá yẹn ni mo mọ. máa ṣe o ẹ fáìn gbà tẹ́ǹsì wedding gan jù báyìí lọ stress ti hàn lára yín ẹ má para yín o ẹ má para yín o ẹ má para yín o ayé sì tún gùn o ayé sì tún lọ o ayé ò dúró o it's not the end of your life o ẹ jọ o. yé kọ́kọ́rọ́ aláàtẹ̀ tòun tàtẹ̀ ni owó aláàtẹ̀ tòun tàtẹ̀ ni tètè gbogbo abòǹdè lọ́rùn ṣàlàyé oníkálukú. òkà ọ̀ràn mọ́sùn-ún tẹ́nìkan wà wà nú ẹ̀wọ̀n àwọn ọmọ pé ẹwọn ọdún márùn ni ẹwọn ọdún márùn ni àyílẹ ẹwọn ọdún márùn gan ní ìsìn kí bàbá tá a sọ ní amúlòkó gan kọ́ ẹ̀tì ẹ lọ ẹwọn ọdún márùn gan wọn ó ti dé láti jọ ètò títí ti wà lẹ́nu ẹ ó ti tóbi ọdún mẹ́wàá ní ìsìn títí wà lẹ́nu ẹ wọn ò lè fẹ́ obìnrin mi ìyá sì ti lóun ò ṣe mọ́.
e da ko baba yawo yin ke juwe re kawo yan mentan so ba nkole ebe ile won wa ni kabagba moshala sigbe baka to jade se ijari ibe nile iyawo won wa iya to yin to nta nylon lo kaje so iya ni baba e carpenter o gbe ni side ka to de do wa ibe nu ati yawo e kekere gbe ah oh iya le lo an gbe ba ah iya lo lo si bi ti yin ben aba re go gbe ko du ya re mo nje be ni o kon yo wa ni o yo lo ani kan le po nbe tele ko tin to mo ya mo ati nkan o anyway me wa sele nje bu eyin na gbe eyin ibadan ibadan o gba oda o mo nigeria gba nkan ma je ki ya je mi gbe o kile fe kile fe mo ko mo nigeria gba mi to mo nigeria ti o ba gba yi kini o se fun ko lo pe yo ma ti ya o ja je so pe mi ko du mo lo mo bayi bi a gbo yun loyun wa sile fun mi ti mo se wedding pelu e kon da nkan ton gba lo mi kon da pada ah ta ba de ko mo da je ran lo ton ya le je fun mi to bo te gbo gbo kon ti ton fun mi loan cooperative gbo e ti o ti lo gbo lo ro yawo de fe ni ta iwe mo kon mo rugged ni so mi de mo pe le ri ba mo mi le se tori mi la ko bi baba ti ya mi mo de ti ku ko sen to le ja fun mi mo se ni ki wa si badan pe ran lo baba yawo e ma sukun e so mi ki omo yin ti wo 23 omo yin ti wo e ma sukun e ma sukun e ma sukun e jo to lo e ma sukun mo n try lati travelize mo travelize ke ma ba sukun na ni ni fe ko dun yin ni mo mo ten go through ni fe ko dun yin mo fi se be yen e ma sukun e ma sukun e jo e ma sukun e fo kan yin bale lati olohun but mo je won awon baba yawo yin won awon eleyo le da kankan pada o won ni ti won le da pada o boya ni se boya won tun seto lowo tun o tun gba ti e gba lowo yin lowo elomi ile e na mo te wo pe bia kin te wa kankan ki wa bed kin gbe sile be igbo gba ton yan ni format ma ti wa be ki ba ku kankan sibe won ma ti wa ja mo kan de so pe kin te de wa bi kan gba kin lo so tun wa ma wa ja ni format e wa nu le so won ni gba ton wa keru pe won be tin se pe to ba pe mi lori phone bayi ni te ma ri bayi ni te ma ri bayi ni te ma ri de bi pe gba tun de ma wo nu ile bayi mo kan de pe a kilo de era bi ma ti gbe bodi e de de pe mi a na na won le pe mi o sẹrẹnti lo yẹn bẹẹ ni mo rẹnti ẹni sa flat mo gba si lari bi wọn ni wo lo fowo ara ifa ṣe bi iyawo olorika lo ṣe pe lo fẹ ṣe ṣe kan ma ṣe pe fáwọn àwọn ọmọ ajira ọmọ àwọn pe ti àwọn le sọ kan ma ko àwọn gbà tó ti jẹ pé ẹrẹnti lo yẹn ni ẹ láǹfààní àti gbalé mi ẹ gbalé mi ẹ kú òun bẹ ẹ dẹ lowó sẹ fi gbalé báyìí irú sẹwò lẹ ṣe ní. ambulance mo wa njẹ ni hospital jẹbode cooperative buy and sell bara moto kekere ma tun ṣe ma ta toro ko bo ti ba ri be ni mo fi manage be mo ji wa ko say anything lo ma si gan gbugbu alaji je bode je mo se ni ah en te won se se sa wa lowo yin sa sa se se ambulance wo sa o sa eh mo wa be be mo yi wa be mo wa lenu ise e tin wa ambulance lati save life eyan ti life ti egun safe tell me re o bale gbugbu awon certain se e gbodo ngan emi gbodo bale ki le o dun ke concentrate and lo save life wọ́n lẹ kórúkọ àbáyàwó yẹn bankole bankole ojo ẹ jíjẹ.